ẹ̀yin tèmi, you need to just keep watching PC Ologe. Ẹ̀yin náà mọ̀ wípé ètò tó máa ń gbé àwọn èèyàn jàǹkàn-jàǹkàn wá ni, ètò tó máa ń mú àwọn èèyàn jàǹkàn wá bá yín ni. Don't change that. Honorable Mrs. Adero Nkem, Honorable Adero Nkem,
Après le musiclou,
I want to be so glad you.